Hello sister Fisayo. Àníwọ̀. Ìgbìyànjú ló ń sọ̀rọ̀. Good afternoon, sir. Mo lẹ ń lọ sìn. Ilé ni mo ń lọ. Mo lẹ ń gbé gangan. Area power line. Mo fẹ́ sọ fún yín pé today is the birthday Yèyé Òkè Omítúnmiṣe. Thank you, sir. Ẹ má jẹ̀bà mọ́. Kí wàá la fẹ́ máa jẹ? Nítorí pé Yèyé Òkè Omítúnmiṣe wọ́n ti prepare rice, àmàlà, oúnjẹ tó wà òkè ju ẹ̀bà lọ. Lọ́nà wo? Ṣé mọ̀ pé sometimes téèyàn bá ń jẹ̀bà jù ó ṣeé ṣe kójú máa ṣe bàìbàì. Èmi ò mọ̀. Happy birthday to you Yèyé Òkè Omítúnmiṣe, long life and prosperity. Ìgbà ọdún kan ni o, nínú owó, nínú ayọ̀, nínú àlùbáríkà, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ẹ wo mi, ìwòye ọdún tó ń bọ̀ ìlú èyìnbó lẹ máa ti máa ṣe fàájì yín, ẹ máa ti wà ní ìfọ̀kànbalẹ̀, àìkú baálẹ̀ ọ̀rọ̀, mọ́tò ńláńlá, owó ńláńlá, ilé ńláńlá. Ẹ wá béèrè lọ́nà gbẹ́ta lónìí kí n wíṣí yín ọmọ yín gangan Kórèdé tí gbogbo àgbáyé mọ̀ sí Làkókò Ògo kọ́mẹ́dì. Àwọn náà ní kí n fi àsìkò kí n pé long life and prosperity. Ìgbà ọdún kan ni o. Ẹ wò mí, ó yẹ kí n mú yín lọ ní Sister Fisayo ṣùgbọ́n mi ò lè gbé yín. Ìkẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún. Ó ń lẹ́nu kejì ẹ̀ tọ́jú ẹ̀. Ẹ wò mí, wọ́n á pàdé lọ.